الإحسان الذي هدانا للإيمان وفضل ديننا على سائر الأديان. ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله نبينا وحبيبنا مولانا محمد بن عبد الله الصادق المصدوق وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد. السلام عليكم ورحمة الله وبركاته. لا يتعدى قوفهم الله سبحانه وتعالى وباتي يتيون دا إجوكو تعريفوا نينو إجوكو إليه تيامسي حديث الصباح فجري توك إليه تي أموي نينو سورة رمضان ودون 1445 لين هجر النبي صلى الله عليه وآله وسلم لتي إلو مكة لسي إلو مدينة أتركات جفوا سواجدا النبي صلى الله عليه وآله وسلم أنبي الله سبحانه وتعالى كما كان النبي صلى الله عليه وسلم كما كان أمر عليه النبي أتما صحابة أتبقى عملي النبي صلى الله عليه وسلم تتدي أجوك بند القيامة أنبي الله سبحانه وتعالى كشين كوكاوة لما لي النبي صلى الله عليه وسلم لا يأتني القيامة ولا أكن سولون با الله سبحانه وتعالى ولا أكبر الله با ولا جيجا الله با ولا تتوبي الله با الله سبحانه وتعالى ولا أو أسماء الله سبحانه وتعالى الحسنى أتي صفاته العلى لا رأيك لغا الله با الله سبحانه وتعالى أما تسواجو إنه تفسير سورة النازعات تفسير سورة النازعات يتما سورة النازعات إليتي أمبالو ينوى يجوكو تفسير إليتي أموي نينو إداني لكو فاجري توك إليتي أمانشي تودا جاسيكي إتو تياتي نينلي tipẹ́tipẹ́ tí a mọ́ ń tẹ̀lé òun náà ni wípé gbogbo àwọn fajiri tọ̀kọ wa ní ààyè tá a wà yìí ní ààyè tá a wà yìí tó bá ti dínú ramadan a máa ń filẹ̀ fún tafsirul qur'anul karim so gẹ́gẹ́ bó yìí jẹ́ sí pé tafsirul qur'anul karim náà wà nínú àwọn ẹ̀kọ́ eléyìí tá a máa ń kọ́ra wa nínú ìdánilẹ́kọ̀ọ́ fajiri tọ̀kọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n wà nínú àwọn iṣẹ́ eléyìí tá a máa ń kọ́ra wa wọ́n wà nínú àwọn ìmọ̀ eléyìí tá a máa ń kọ́ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àtàwọn ẹ̀kọ́ míì náà tí a tún máa ń kọ́ síra wọn ṣùgbọ́n tó bá ti dínú ramadan báyìí láàyè tá a wà yìí láàyè tá a wà yìí khosatan a máa ń fi àwọn ìdánilẹ́kọ̀ọ́ yẹn a máa ń filẹ̀ fún tafsirul qur'anil karim onìkan ni a máa ń ṣe kíni òun ni a máa ń gbìyànjú láti ṣàlàyé la máa ń lo àwọn àsìkò inú ramadan wa fún a máa tẹ̀síwájú láti aya 42 láti aya 42 nínú súrọ́tù nazi'at a'udhu billahi minash shaytanir rajim yas'alunaka 'anis sa'ati ayyana mursaha فيما أنت من ذكراها إلى ربك منتهاها إنما أنت منذر من يخشاها كأنهم يوم يرونها إنما أنت منذر من يخشاها كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها إنما أنت منذر من يخشاها
كأنهم يوم يرونها كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. الله سبحانه وتعالى أنت سواجي ننو إباني صرارة ننو أرارة ننو صوت النازعات. الله أباني يسألونك وعليكم السلام ورحمة الله وبركاته. وما بري لور يا النبي صلى الله عليه وسلم نيبوغ بوغبا يسألونك وما وا وما بري بري لور يا النبي صلى الله عليه وسلم نيبوغ بوغبا عاوني عوا مشركو قريش عوا مشركو قريش عوا أسبو إنونا قريش عوا أسبو إنونا قريش عوا كفري awon ni won beere beere lowa nabi sallallahu alaihi wasallam ibere tan beere lowa nabi ko nse ibere eni to fe mana ibere yeye ibere atako oni won beere lowa nabi sallallahu alaihi wasallam yasalunak won ma wa beere beere lowo re ni gbogbo gba won ma wa beere beere lowo re lopolopo gba nitori pe won fe ma fi ose yeye ni won fe ma tako nkan ti won beere ni pare yen kini wa nbere ani saa wa nbere nipa kini asaa asiko ojo ngbede alqiyama wa nbere nipa ojo ngbede alqiyama ibere ta wa nbere nipa ojo ngbede alqiyama yi ibere ti won ni bukata si ni keje ko wa nbere nipa igbagbo nipa ojo ngbede alqiyama awon isele ti o sele lojo ngbede alqiyama nitori ki o le ba ma je wa si fun won ko se tan beere ni yo ni tan wa beere ni pojo ngbede alqiyama nkan ti anabi sallallahu alaihi wasallam ni ma ni pare so nitori ati fi anabi se yeye ati taku anabi sallallahu alaihi wasallam won wa beere nipa ibeere to ye si pe anabi o ni ma ni pare lo wa anabi sallallahu alaihi wasallam ibeere to ye pe olorun ba lo subhanahu wa ta'ala ni kan lo mo ayyana mursaha igba wo gan lalqiyama odi e wo gba tan bere lo wa nabi sallallahu alaihi wasallam e wo bere tan bere lo wa nabi nipa as-sa'a ayyana mursaha ayyana mursaha igba wo gan ni alqiyama odi igba wo gan lo won ba le ke lo fi alqiyama rin le igba wo gan lo won ba lo subhanahu wa ta'ala ni igba alqiyama di de ti o si fi rin le talqiyama odi ibere tan bere lo wa nabi sallallahu alaihi wasallam ni tori pe ayyan ayyan ismu ni tawo fi se istifham ismu istifham ni ismu istifham oni gbolo ayyan ismun yustafhamu bihi an ta'yin alwaqt waqti wa tahdidi ismun yustafhamu bihi an ta'yin alwaqti wa tahdidi oruko kan ni ta ma fi nbere bere oruko kan ni ta ma fi nbere bere nipa ta'yinul waqt iso pato asiko tin ko sele gangan pato asiko kan asiko nkan ka fi ayyana re pe asiko bayi ni nkan ma waye asiko bayi ni nkan ma sele asiko bayi la se nkan a ma fi nbere nipa tahdidul waqt ni ke se tahdid e fun wa ni ote e fo tele asiko ti o sele e fun wa ni gbede ki asiko ti o sele gan e fun wa ni ala asiko ti o sele so wa nbele lo wa nabi sallallahu alaihi wasallam yasalunaka ani saa ibere yi ke sa awon muslimi ni nbele lo wa nabi sallallahu alaihi wasallam tori pa awon ni muslimi o ni bere ru bere yen wa ni bere ru bere yen igba ta ri muslimi kan to wa bere ru bere yen lo da nabi sallallahu alaihi wasallam kila nabi fi dalun ta lo ranti jibril lo bere yen anabi ni wama a'adatta lis-sa'a wama a'adatta lis-sa'a e ti gbagbe ni se ti wa ran ti bayi wama a'adatta lis-sa'a iwo to nbere nipa asiko wo al-qiyama ode kini kan to ti pale mo ki lo ti pese kale fun ojo yin to in to pataki ju to ye ko bere ni e in to ye ko moju to gangan o na ni to ba pin ta pese kale ki lo ti pese kale fun ojo yin ka ti so pojo yin de kini pale mo re fojo yin sun kaluku wa na eji kama bi emi ara lere pe ma a'adadna lis-sa'ah
tal qiyama ba ti e di bayi ki lati pese kale fun sa ti ni pese kale fojo yin aba se ndajo abi asin ndajo si asin wo pe o se ku die elugo olorun ba lo subhanahu wa ta'ala in pada a pada ma ehe so a pada ma tuba ko si e ku die ti si ku loju mi bayi omo lumelo ni mi gba ti mo si lo ye check up last won ni gbogbo e yara mi ni sise dada mo tan ra re yara re si dada wa mo ku so ni o mo ku de mo ma se check up dada won ni gbogbo organs mi lo nsise dada won ni emi ki yo ku iku kiku emi ki yo iwo ki yo ku iku kiku mo tan ra re ma a'adatta lis-sa'a kini nkan tu ti pale mo to ti pese kale fun asaa to ba ti ede tori pe sori ti to ti gun ba ti de bayi saa ti e ti de ni e ma ma ta fa fa qamat qiyamatuhu gbo ni gani to ba ti le ku al qiyamati e ti se kini o ti bare ni e o ti dide ni e fa qad qamat qiyamatuhu so asiko irisa uti e ni e so asiko al-qiyama ti e ti dide ni e o ti rin le ni e nigba ti jibril alayhi salatu wassalam to wa beere beere lowo annabi sallallahu alaihi wasallam ila annabi fi da lohun o ni akhbirni ani saa akhbirni ani saa oya annabi fun mi niro nipa ojo talqiyama o se kini ti o waye ojo talqiyama o sele annabi ni mal mas'ulu anha bi a'lama min as-sa'il mal mas'ulu anha bi a'lama min as-sa'il annabi ni al mas'ulu anha in to mbere ni pa re yen as-sa'a to mbere ni pa re yen bi a'lama min as-sa'il imaye ima to lagbara to koja nti eni tin mbere bere gamma ni ka ma so en to mbilere ko se ni to ma fa Allah subhanahu wa ta'ala imma wo to nbe le lowo mi na o ma bo je ko wala fa mi tori gbe jibril alayhi salatu wassalam o la fa nabi sallallahu alayhi wa alihi wasallam allamahu shadidul quwa dhu mirratin so o la fa nabi sallallahu alayhi wasallam oni man ko nabi lesin gbogbo awon nabi olorun ba won la fa won abi o lo man ko won lesin o lo man mesin wa fun won so bi jibril alayhi salatu wassalam bo ja fa nabi to o nga won ni ma ni pa asaa mal mas'ulu anha bi a'lama min as-sa'il so tori be ko se ni gaga to ma fi allah subhanahu wa ta'ala inna allah indahu ilmu as-sa'a wa yunazzilu al-ghayth wa ya'lamu ma fi al-arham Allah ba Allah subhanahu wa ta'ala ko inna Allah indahu ilmu as-sa'a ni no suratul luqman abi aya to pari suratul luqman gaga nanu inna Allah indahu ilmu as-sa'a dadaju Allah subhanahu wa ta'ala odore ni yima ni pa ojo gbe dal qiyama igba ti o waye odore ni kan lo wa fun luma Allah subhanahu wa ta'ala ni kan lo ma ko sen gaga to mo leyin Allah subhanahu ta'ala so ibere to yesi pe olohun nikan lo ni mo ni pa re won wa lo nbi annabi sallallahu alaihi wasallam sana bi le maru yen annabi o le ma won lo je pe aya to tele a gbon to olohun ba lo subhanahu wa ta'ala so nbe kale mo yi pe annabi ke yi sholohun annabi se tani ke yi se gbogbo nkan la annabi ma tori pe olohun nikan lo se kini lo ma gbogbo nkan so olohun oba o si lorogun ti a wa so pa nabi sallallahu alaihi wasallam o ma je orogun fọlọrun ba ni biiru ma yen ko sin kankan to je pọlọrun ba le kala lo ni tin se to je pe olohun lorogun be laye so anabi o ni nto ma gege bi oji si olohun ba allah subhanahu wa ta'ala gege bi o ma niya o ni nta nabi ma o la won nkan mi nta nabi o ma to po repete abi to po repete ta nabi sallallahu alaihi wasallam o ma gbàtọ́ wà lọ bèrè bèrè tánàbí ọmọ lọ́wọ́ ànábì sọlọ́lọ́wọ́ sálám kí lọ́wọ́ bá sọ ọlọ́wọ́ bá bá wọn wí lórí ìbéèrè yẹn ẹ̀yìn tẹ́ ń bèrè bèrè yìí kò sí àníyàn kankan tẹ́ fi ń bèrè ẹ̀jú pé ẹ fẹ́ sì sí ẹ̀yẹ lọ ẹ sì fẹ́ takò àníyàn yìí ọ̀dà ẹ̀yẹ lẹ́bọ̀ burúkú yìí ẹ̀yẹ lẹ́bọ̀ kí ni mo pè é
إن يلا ببروكوي يسألونك عن الساعة ومواد لوري النبي صلى الله عليه وسلم نقبا أسيكو جوك بيد القيامة أيانا مرساها إقباو غن نيو سيلي باتو صفوا سو جوتي القيامة وسيلي فوا وكاتي جيو سيلي إسيجي جيو سيلي أفهم الله أبواني فيما أنت من ذكراها فيما أنت من ذكراها الله أبواني للنبي إبن وواسي إما نقبا إرون كاين ima nipa ojo ngbe da kiyama ta ni re anabi sallallahu alaihi wasallam nipa ru ma yen bo lu je fe ma e ti ri nkan ki ma yen ni o koja nta anabi sallallahu alaihi wasallam lima olo ba je ko ye wa ni e pe level anabi o se kini ko de be level en to de be yen ni allah subhanahu wa ta'ala fima anta ta ni re anabi sallallahu alaihi wasallam ibo ni re anabi wa min dhikraha nipa imo ti won bi o lere nipa re yen ojo gbe dal kiyama nbo ni wo wa siru ma yen lati ma so fun won e ri nkan se ri olorun ba lo subhanahu wa ta'ala leyin olorun afolorun leyin olorun afitani afolorun ba lo subhanahu wa ta'ala a olorun ba tobi po olorun ba tobi ko de si bo olorun ba le gela se le nife eyan kan to laye laye ayi bo se le baba re eyan kan to ti wa gbe sipo olorun ba olorun ba o je ko ye pinu ipo re re oju bayi lo lawon kan ma so ku so olorun ba allah subhanahu wa ta'ala olorun ba le gela koja be yen o wa ma qadarullaha haqqo qadri won bui fun olorun ba bo ti ye kan bu fun won gbe olorun ba sipo to e kan gbe si won gbe olorun ba sipo to e kan gbe olorun ba allah subhanahu wa ta'ala si bo ba ki gba tawon eyan ba fe tayo ala lodo anabi sallallahu alaihi wasallam nipa n to ni se pelu olorun ba anabi man kilo fun won pe aj'altani lillahi niddan kilo ndawo yen kilo ntray yen kilo ntray lati se yen na aj'altani lillahi niddan o fe ma fi mi sorogun pelu olorun ba allah subhanahu wa ta'ala ni laye ma se be ma قل ما شاء الله وحده قل ما شاء الله وحده ما سو بوت الله با ني كان با في اما ما شاء الله وشئت دا يي ما سو ما لا را وان ايشيتا النبي صلى الله عليه وسلم واجي فون واني يا كان دي وان كان وا دي لوني بيرو ري صوفي واني النبي لولو لولا النبي هاتري باي نيسي oda yi gege bi oda ye bi miliki ati ti asu suga atomi gbona la ga itale ma fi sere olorun le mi we miliki ati suga ati suga en bi en si tesibi olorun ba mo ro pe nkan so polo yin oda ye mi miliki ati ti ati suga atomi gbona so o ti wonu ara won ko si separate ta lo so fun be ngba to wa pe lodo le yin ngba to wa pe lodo le yin te ba ko yi mo science dada e mo wi pe asile separate e ẹ mọ gbé igẹ mọ sọrọ dúmọ kì í ṣe pé irú àwa lẹ mọ sọrọ yẹn fún a lè separate ẹ dáadáa tá a padà yọ tíì lọtọ tá a yọ ṣúgà lọtọ tá a yọ mílìkì lọtọ àti omi gbóná àwọn eléyìí ọ̀dá kan mọ̀fà àwọn eléyìí ọ̀dá kan mọ̀ ojúmọ́ dúdú gan wà láì ẹyìn dàbí ẹgẹ́ bíi mílìkì àti tíwà àti ṣúgà àti omi gbóná tá a lẹ ń bá sọrọ yẹn ẹyìn àti tá a ní wọ́n yẹ fi làákà yàwó yà ṣeré kò tún bá màdínà ọlọ́ọ̀bà kò sànù wa fíìmà àǹtà mi ń fìkìrọ̀ ha ẹja mọ̀ wọn ara wa nǹkan tá a bá tó àgbọ̀dọ̀ pera wa bẹ́ẹ̀ àgbọ̀dọ̀ pera wa bẹ́ẹ̀ ọlọ́ọ̀bà lọ subhanahu wa ta'ala òun sọ ilé ìbáyìí nípa ànábì sọ̀rọ̀ lásán pé a yìí ń tẹ́ ń béèrè lọ́wọ́ ànábì yẹn ànábì ò tó bẹ́ẹ̀ kò lè dáhùn rẹ̀ kọ̀mọ́ kò sí inú mọ̀ tọ́lọ́wọ́n bá lẹ́gẹ́lá fi máa nẹ́bí sọ́lá sàn torípa àníbùkátà sí tẹ̀lé bá ṣe ń béèrè béèrè tí àníbùkátà sí tá a ṣe kíni tí ò sáǹfààní kan tó fẹ́ ṣe wá irú béèrè bẹ́ẹ̀ ni èèyàn máa ń dárú yẹn bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ni pé n tó ń béèrè yẹn ò níbùkátà sí irú àwọn ìbéèrè tó ń béèrè ìbéèrè tó níbùkátà sí ni ò níbùkátà sí torí wípé kò sí nǹkan tó fẹ́ sí ọ láǹfààní ó kì í ní ìsìta bá mọjọ́ tí àlùkìyàmù ó ṣe kí ni tàlùkìyàmù ó dé ní ìsìnmẹ́ kí láwà ṣe kí láwà ṣe kí láwà fẹ́ fi ṣe ṣé ẹ fẹ́ increase ìgbàgbọ́ wa nípa ọjọ́ gbé àlùkìyàmù ni àbí ọ fẹ́ lékún ṣẹ́ẹ̀rí wa ni
abi a fe lo gegun dojo oni aba fi kun ni aba yo ku oni abi kini a fe bi se na awon kan ta ni bu kata se kan ni mo nipa re nipa ojo gbedan ki an gbogbo ele na ba ni gbadi so fun wa gbogbo ele na ba Allah subhanahu wa ta'ala lu ti so fun wa so e ko lili nje e ko o na ni eleyi nje ibere tan ba ti ibere ti eyan ba ti ni bu kata se ibere bakan na tan ba bi o lere in to mo so pe Allahu a'lam Allahu a'lam awon sahaba ke jina senu won awon so pe Allahu wa rasuluhu a'lam turpa nabi mbela yin gbai se gbon bata nabi o si laye ni si ani fi wa rasuluhu si ma so pe Allahu a'lam olorun ba loma julo a fi ma ti sodo olorun ba Allah subhanahu wa ta'ala ajulo ninu ma fi ti sodo tani odo Allah subhanahu wa ta'ala ila rabbika muntahaha erinka ila rabbika odo olorun ba re oba to dare anabi sallallahu alaihi wasallam muntahaha o nipa pe imo nipa ojo ngbe dal kiam gba ti o sele odo olorun ba lo wa ko si lodo re anabi sallallahu alaihi wasallam e woro e wo ba olorun ba le kela se yanju oka o ti yanju obe lara yan o yanju oka lara o yanju obe lara kini o lara yan imo yen tolorun ni odo olorun ba ni mayen wa ko si lodo anabi sallallahu alaihi wasallam e ma beere nti o mo e ma beere lowo re olorun ba de kela o fi ma ila rabbika muntaha se gbo olorun ba le kela mo ki o e wa se ibeere ni pe e se nigba ton wa beere beere yen lodo anabi sallallahu alaihi wasallam e se tolorun ba le kela o fi wa so fa anabi sallallahu alaihi wasallam awon beere mi nbe ton ma beere lowo anabi tolorun ba so pe anabi so ka pada wa gbe si abi kilo ni tolorun ba le kela o se bi ka pada wa gbe si nbi ko pada wa so fa anabi sallallahu alaihi wasallam kilodi tori pa ni bukata si tori pe a ni bukata si ati pe ko si nkan kan to fe se fun wa ninu gbagbo ko lele wa kun ninu gbagbo ko din wa kun ninu gbagbo ta ba mo ni se bayi se gbagbo wa ti deku oyin ninu gbagbo ta gboro ninu ajo gbedan kiyama o ti deku se eh ko deku o pe perepe bo ti ye ko pe ko lele wa kun ni se olore kankan abo lele wa kun ni ko lele wa kun gbogbo nkan ta ni bukata si koda awon ami ta fi ta mo ri ta fi mo bo ti sunmo gbogbo e lorun ti salaye fun wa pe e ma pale mo wo e ma sun wo e ma sun tetere wo awon ami ba bayi te ba tin ri abi so tahdidu gaggan ni won wa kan nabi so gaggan bayi pojo bayi ni asiko bayi ni wakati bayi ni se wa nabi sallallahu alaihi wasallam ti so ojo ti aye opare fun wa sugbon ojo ta yo pare unjo wu gegegegan ni ni date ye se npa nabi ji ko ye pojo juma la yo pare sah wala la ama ya bi ojo juma yen tinu odun wo osu wo ose wo ago mele ni o si je won bere ayyana mursaha mo so pe ayyan ismun yustafhamu bihi an ta'yinil waqti wa tahdidi oruko ni ta ma fi nbere bere nipa pato asiko gan pato gan in tan beere lọwọ anabi sallallahu alaihi wasallam ni sa anabi wa le mo yen anabi o le mo lọlọ ba le kira fi so kini ọlọrun ba gbe ku lọdọ anabi sallallahu alaihi wasallam anabi aa fi ma anta ibo ni wo wa min zikraha nipa iru beere tan bi oyin nipa imo nipa re bo lo se o si ni level to fi le mo ta ni ra anabi jamọ ni bi iru beere yen legbe iru beere yen ibeere to ye pe ọlọrun nikan lo le dahun re se o wa jọ ọlọrun ni sempa nabi in sallallahu alaihi wa sallam subhanahu wa ta'ala bi anabi sallallahu alaihi wa sallam ila rabbika muntaha muntahare muntahare pa pin o pin imo re odo olorun ba lo wa olorun nikan lo ma innama anta munziru man yakhshaha olorun ba wa hadada isi anabi olorun ba le ke la se kini o fi ote o fi le ni anabi o ju bayi lo innama anta innama adatu hasrin wa qasri yoni se ni ta ma fi je kini ta ma fi gi oro mani bi kan pe oro yi o kokoja bayi nkan bayi kokoja bayi gbogbo pa pin kan ibi to mana re innama anta ri anabi ri anabi sallallahu alaihi wasallam o ju nta fe so yi lo ipo tobi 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 innama anta ri anabi enu nkan to je toju be lo ona ni munziru olukilo ni won ma je olukilo lo je man yakhshaha tawon olosi ma kilo fun awon to ba beru ojo yen
on lo jolu kilo fun sara won keferi ton be rojo yen ta won beere ibeere atako yi eh ikiro le wele se won lanfani so anabi sallallahu alaihi wasallam munziruni olu kilo lo je fun wa gbogbo awa ta n be rojo yen gbogbo awa ta gba ojo yen gbo ta n be rojo yen olodun je ka je ka wa nu wa olu kilo anabi n je fun wa pe ojo yi ke sojo ti o rorun o ojo yi ke sojo ti en gboro pade olodun ba lelebo o kọjọ jẹ tẹyẹ gbọdọ pàdé ọlọrun ba ní kẹfẹrí o kọjọ jẹ tẹyẹ gbọdọ pàdé ọlọrun ba ló ní bídíà o kò ń sọjọ tẹyẹ gbọdọ pàdé ọlọrun ba lẹlẹsẹ o ọjọ yìí sì ni yóò dé lójijì ni o kẹyà ṣe kí ni ẹyà sọra o ẹ palẹ mọ o ẹ palẹ mọ fún o ẹ palẹ mọ anábi ti ń kìlọ fún wa pé ọjọ àkẹyàmà yóò dé lójijì ni anábi ti kìlọ fún wa. كأنهم يوم يرونها كاتولوبي من يخشاها سالي بروجو بدا القيامة بني علي بروجو بدا القيامة سالي برونا بني علي برونا سالي برولون بني علي برولون بالله سبحانه وتعالى torí pé ọlọ́run ọba àlékélá máa ń pè wá lọ síbi ká bẹ̀rù ọjọ́ ìgbéda kìyàmà àbí ọ máa ń pè wá lọ síbi ká bẹ̀rù náà ká páyà náà àbí àwọn ọ̀nà òṣìṣẹ́ pọ̀ nínú alukur'an kódà nabi sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ ń bá débi pé ìtakùn náà rọ wà láwọ́ bí ṣe kì tamrọ̀ anabi ọlọ́run ọba kọ́ bá kí anabi sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ anabi kọ́ wa ní nǹkan tó ń pè ní takùn wa ń bẹ̀ yẹn ìtakùn náà rọ anabi ní ẹ̀páyà náà wàláwó bí ṣe pè tamrọ kódà kọjá sí pé ìdajì tamrù lẹni ní kápátẹ́ fi sàárà sójú ọ̀nà ọlọ́run ọba nítorí kẹ́hìn bá wọná kí ọlọ́run ọba dákun mọ́ fi mí wọná ní tèmi náà ní kápá tí mo fẹ́ fi páyà ọlọ́run ọba tí mo fẹ́ fi páyà anábí kọ́ lọ́ mọ́ fi wọná ni pé mo ní kápá ìdajì dàbí nù tí mo lè fi ṣe sàárà wọ́n mo sùn bí bóun ló ṣe wá ya hun nígbà tó jẹ́ pé ìdajì dàbí dùn gan o lè fi páyà ná láti má wọná ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ó túmọ̀ sí pé sàárà ṣíṣe nínú àwọn nǹkan tí máa ń jẹ́ min asbabi lwiqaya ti min dukhuli nnar nínú àwọn okùnfà tí a máa fi ń dáàbò bo ara wa kúrò bí wọ náà ni ìta ń pè ní takwa nìyẹn kò ṣe kí ni àǹtẹ̀jà àlàbẹ́yìn náà kàwà bẹ́yìn náà nàárí wiqaya tẹ̀ kó o fi ààbò sí àárín ìwà àti iná in tó fi dí gàgà tó fi dáàbò bo ara rẹ kí dẹ̀ láwọn nǹkan yẹn al'amalu saliha àwọn iṣẹ́ olóore kí a máa ṣe imtithalu awamiri llahi subhanahu wa ta'ala yìí máa tẹ̀lé àṣẹ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala wa jitinabu nawahi àti kí a máa jìnà sí ní tọ́lọ́run ọba àlékélá tó kọ̀ fún wa bí kí a jìnà sí nínú àwọn nǹkan tí èjì kí a wọ náà nìyẹn nínú àwọn nǹkan tá a máa fi ń páyà náà tá a fi máa ń dí gàgà tá a fi ní wọ náà nìyẹn torí pé téèyàn bá ṣe ní tọ́lọ́run ọba ní kí a máa ṣe èyàn wọ náà bí òní wọ náà torí ọlọ́run ọba àlékélá ti jẹ́ kó yà pé tẹ bá ṣerú nǹkan báyìí ẹ wọ náà tó bá wá fẹ́ wọ̀ ní tọ́lọ́run ọba ṣe yẹn má ṣe tẹ bá wá ṣerú nǹkan báyìí ẹ ní wọ náà wà lìjẹ́ náà ṣùgbọ́n tẹ bá ṣe ẹ wọ náà ní tí mo pa yín láṣẹ tẹ bá ṣe ẹ wọ náà ṣùgbọ́n torí ẹ á mọ wá ṣe torí pàfẹ́ ń pa yàpẹ́ ká mọ wọ náà rí ní tí mo ní kẹ́ ẹ má ṣe tẹ bá ṣe ẹ wọ náà àwa ní ṣe torí pàfẹ́ wọ náà rí ẹ̀ ọjọ́ ń gbéra kìyàmà ọjọ́ tó tóbi ni téèyàn gbọ́dọ̀ bẹ̀rù ọjọ́ tó tóbi ni téèyàn ṣe kí ni o téèyàn gbọ́dọ̀ bẹ̀rù ọjọ́ yẹn kéèyàn bẹ̀rù ọjọ́ yẹn pé ee ọjọ́ gbéra kìyàmà níbo ìlọ̀rọ̀ wa jà sí báyìí níbo ìlọ̀rọ̀ wa yóò jà sí báyìí ọjọ́ gbéra kìyàmà. ka'annahum yawma yarawnaha lam yalbathu illa ashiyatan aw duhaha ọlọ́run ọba ní ka annahum yawma yarawnaha àwọn kẹfìrí yóò máa wá jọ lójú wọn yawma yarawnaha ọjọ́ tí wọ́n bá ń rí ọjọ́ ìgbéra kìyàmà tọ́jọ́ ìgbéra kìyàmà bá dé báyìí tí wọ́n gbé wọn dìde nínú sàárè tí wọ́n rí pé ọjọ́ ìgbéra kìyàmà ta ni òní wáyé òun ló ti wáyé yìí o kí ni yóò máa wá bí òun ṣe wá máa jọ lójú wọn ka annahum yawma yarawnaha lam yalbathu yóò máa wá jọ lójú wọn bí ẹni pé gbogbo ohun tí wọ́n lò nílé ayé nǹkan kékeré báyìí náà ni kódà wọn sẹ̀mí nílé ayé ju ilá àṣeyàtán ju ìrọ̀lẹ́ lọ báyìí zawal títí di kọ́bílà gòrúb ọ̀nà ń pè ní àṣeyà
kin mun won pe o asiko wo asiko ba'da az-zawali ila qabla al-ghurub leyin igba ti ohun ba ti ye latari atasiko zuhur titi di asiko ti maghrib o wole before ki maghrib to wole ti maghrib ba ti wole to ku die ki maghrib wole bayi to run owo bayi asiko yen na npe ni ashiya asiko yen na npe ni kini o ashiya bi o se jo loju won lojo ti won ba ri ojo gbedal qiyama bayi yoda ege bi wipe gbogbo ton lo le aye bo ti po to yen bi eni pe ko ju lati asiko zuhur titi di maghrib bi eni pe won ati e lo half a day gan laye era kun won si lo 100 ifa won lo 70 won lo 80 won lo 90 won lo 50 won lo 40 won lo 30 eh won lo ju be lo won lo to be to nti bo se wu ko po to yi na ni kina ma jo loju won ka'annahum yawma yarawnaha lam yalbathu illa 'ashiyatan aw duhaha abi duha na la won lo laye duha asigo duha o na ni kini o awwalun nahar ila zawal akoko asiko osan hein lati igba ti orun ba se kini to orun ba ti mu gidi gan yen to orun ti gbona gan yen titi di asiko zawal o na npe ni duha koda koni de asiko zawal tan before asiko zawal before asiko zawal on npe ni duha bi eni pe won loju ba yen lo ni ile aye so ile aye ohun na ni eyan wa maya yi ile aye ohun na ni eyan wa maya yi ile aye to je pe ta ba jade ku nbe tan to ba ni jogbe kiyama bi eni pa wa ile aye ohun na ni o se ri loju wa nam illa ashiyatan aw duha bi se ma jo niyan loju won bi se ma jo loju awon kefere ni tori wi pe won pale mo fun ojo ngbe dal qiyama won ni gbagbo ninu ojo ngbe dal qiyama won ni gbagbo ninu ojo ngbe dal qiyama won de pale mo fojo yen oba won lojiji oba won lojiji so olorun ba allah subhanahu wa taala ko dakun ki o sanu wa kolorun ba likela ki o fe se wa rin le ala jo kan so olorun ba allah subhanahu wa taala so ta ba wo igberin aya yi lati bi fa idha jaa ati tammatul kubra lati aya 34 titi de pari oro ni pojo ngbe dal qiyama igbagbo ni pojo ngbe dal qiyama eh ati awon ahwalu e lolohun ba le kila fin salayi fun wa kun lolohun ba allah subhanahu wa taala fin mojito fun wa ninu awon arkanul iman ninu awon origo igbagbo ta ni eleyi to gbeyin to je origun gbagbo elekefa o na ni kini o al imanu bil yawmil akhir o lele karun wa an tu'mina bil qadar khairihi wa sharrihi o lele kefa n lo pari so igbagbo elekarun opo gbagbo elekarun number 5 o ni al imanu bil yawmil akhir ninu elowa al iman bi yawm al akhir o wa ko risi si awon kan sinu o na la ra le na ni kini al iman bi ashrati sa'ah bi ashrati as-sa'ah kan ni gbagbo nipa awon ami ta ma ri awon ami ti o ma sele nigba ti al qiyamah ba fe de ta fi mo pe al qiyamah tin so ma wo ani awon ashratu sa'ah al kubra adani awon ashratu sa'ah as-sughra alawon ami ojo ngbe dal qiyama eleyi to tobi be la lawon ami ojo ngbe dal qiyama eleyi to kere abi gbogbo la nabi sallallahu alaihi wasallam ji salaye fun wa gbogbo la nabi sallallahu alaihi wasallam ji salaye fun wa nitori e igba ti jibril da nabi sallallahu alaihi wasallam lere pe ko bi ko so fun un nipa asiko tojo ngbe dal qiyama o sele ta nabi so fun un mo koda iwo to nbere gan na ni iwo gan na o mo awani awan so wa nabi sallallahu alaihi wasallam fa akhbirni an amaratiha arabi to to ba wa ribe nigba ta ti mo pa mo yen ni ta si fe ki awon yan ma danu pe o ma emi no mo olorun nikan lo mo wa fun mi ru nigba yen nipa awon amaratu nipa awon ami re alamatu anabi ma ya bi o mo yen anabi ma o si dahun
أن تلد الأمة ربتها وأن ترى الحفاة العراة العالة رعاء الشاة يتطاولون في البنيان أنا بوصل أيرفون كيف قاموا كنيني أنا وأمرات الساعة أنا وأمي تعرف ما يكبيكني القيامة الدين أن تلد الأمة ربتها هنا نكيرو كما بي لوري كيرو كما بي لوري alaye pon bi yen se mo to ba di bi ta se sharh hadith yen a mo salaye fun wa lekun rere a mo salaye fun wa lekun rere so na'am bi elena bi o se je niyan so tabawu surah yi lati ibere de pari e ri wi pe nigba to lomo ba le kala bura tan pelu aya lakoko aya elekeji aya eleketa aya elekerin aya elekarun leyin e ki lomo ba be bere si ma soro nipa re in to lomo ba le gai tori e bura gaga lomo ba le ka bere si ma soro pa re ojo gbedal kiyama yauma tarjufu rajifa tatba'uha radifa قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة هل أتاك حديث موسى هل أتاك حديث موسى يعني أنا بعلك في تسلية فالنبي صلى الله عليه وسلم طبعا بقمتي تيوان تاكو تيوان بقمتي سوى تيكبات النبي موسى سوى من توجو تيانا ري إذ ناداه ربه بالوادي المقدس طوى نغبا ابي تولون با بي سي تولون با لي كاتي في با سورو تولون تي في فوني رساله ني او ابي تو ما تو نتي بي ني اولون با لي كلا فوني رساله تان اذهب الى فرعون انه طغى فقل هل لك الى ان تزكى بري واسي فرعون واهديك الى ربك فتخشى فاراه الايه الكبرى كما جري فون بو النبي اولون با ني مي النبي موسى في كيني او في امي تو توبي او في هان فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى إن في ذلك لعبرة لمن يخشى أأنتم أشد خلقا أم السماء بناها أي تي لولو مبا ني بي دي دوجو غلا القيامه سي اي لي لي جو لاتي داني ابي سما الله تو بارا سي مسج يجي ابي لين تو سو يتان نبي موسى اتي فرعون كل فرعون دالارا كولي بان بي فرعون يا وري غان àwọn tánàbí musa kojú wèrè gidi làwọn eléyìí sangisanyan ni wọn wá gbọ́ ní tí firaun dá lára firaun ń segin ni fakadaba wà á sọ ó pe ànábì ọlọ́run ọba àti gbogbo àwọn àmì tọ́lọ́run ọba tó fi hàn ó pè nírọ wà á sọ ó dẹ̀ tó jẹ́ gini ó ṣe ọlọ́run ọba lọ́sùn hàn àtàlá ó yapa ṣe ọlọ́run ọba ó yapa ànábì musa ثم أدبر يسعى فحشر فنادى لين تو سي إدبار تان أبي يسعى وفحشر فحشر فنادى فقال أنا ربكم الأعلى وي غيراغا توني أغبارا فأخذه الله نيتوري تو سي أخذه الله نكال الآخرة يا تولون في جي يا تي اون يوم ما كيكو مبه لا يا تل قيامة اولون في يا تاي جي وتو في يا تل قيامة جي يا يان واني يا تي يوم ما كيكو مبه إن في ذلك لعبرة لمن يخشى كو ازني تي او ري كوكو نبي ايا فاون تو با بيرو لون با ني او ما جي عبره فو انتم اشد خلقا من السماء رفع سمكها فسواها واغطش ليلها واخرج ضحاها كالبا مكو سما تو بي غان سما ني اغبارا غان لغبي تي ين تي سو بولون ني غبي ديدي اي وو سما ني رفع سمكها فسواها كلمه بين تو بي ني واغطش ليلها واخرج ضحاها لين غا والارض بعد ذلك دحاها اخرج منها ماءها ومرعاها والجبال ارساها اين ما هو متاع لكم سبب غبو انا متاع لكم ولانعامكم اوكو فاذا جاءت الطامه الكبرى يوم يتذكر الانسان ما سعى تريك بول لاغبارا غا طومات الكبرى نيبا تو با سيله اون كالو كوني او ما ران تي بوغبون تو سي اوجو جيو اسه بي يي
لوتوني ميموسي يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى الإيمان بأن الجنة والنار مخلوقتان. أظن إننا ما الإيمان في يوم الآخر نيو كان يبغى بني قاينا أبي أنا مالك أجيك وياك إبتينا بديجا وبرزت الجحيم لمن يرى فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة الله جل وعلا الجنة والنار إن الله وانتي شلة لجوج بدر كيامني إن الله وانتي أقول إنك بعبد لجوج بدر كيامني وقولي كأني تيو بعبد الجنة تيو إنك بوا أولو إنك بحال كيامن بيه أزوج بوا بحال كيامن بيه تريك بيه أوتي تاكون كأني إن الله وانتي بعبد لجوج بدر كيامن وبالتالي بيني بوا تاكون بعبد لجوج بدر كيامن يعني بعبد تبا لو بعبد وولو كدا يسي مسلمي ما أو بعبد كينن بيه أو بحال الجنة بيه يسي مسلمي أوتي تاكون بعبد لجوج بدر كيامن أواني أمك بعبد لجوج بدر كيامن بيه وينو ميجي من كأني بوا لاي koda awon nasoro gan ti je si pe won gba pa aljanna be gan sugbon so ko la ta'ama fiha wala sharab won ni ko so nje na aljanna ko esomi olodun ni e ti dike feri e gba aljanna gbo e gbojo gbe aljanna gbo enu ku won kan gba ko nje atomi wa nbe so clear bi so yasalunaka 'ani sa'ati ayyana mursaha fima anta min dhikraha ila rabbika muntahaha inma anta munziru man yakhshaha كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. ساتي المسج يا بني أبي. الحمد لله. مو كان في تلخيص وكن المسج. كن مو كان في سمرايسي كن المسج يسورة يتو باس أبي. لا تبلي دي باري توانا ده تيري. لا تجزو سيجزو باي. لا تقبل باي سقبل باي. نتولى من بانسوني. لا تبي سي بي. نتولى من بانسوري. نتولى باي سوي. متوبة كوريك. بلون كتي. أيا يتوجي. to je kuku inti aya yin so gangan ti sura yin so gangan mawdu'u sura yin topic sura yin kini motoba ko laarin re ati itatolo ba de kila fi laye se ba ti so yin abi so alhamdulillah so ka to lo fun boya ibere ni won ba siko perete so a to fun wa ni update majeti medi tan fun wa atun fun wa ani sahun information ti aba ni bukata si ani sahun si wa a si ni jeti wa DC nti ba nlo so tori pe ti to ba gba lo o ye ko se kini o ye ko gba bo so azatale ana iye to ti wole si akoto omo ya wa ti andawo fun lati gba itoju ni ile iwosan igbobi national orthopedic hospital to wa ni igbobi national orthopedic hospital to wa ni igbobi ni omo ya wa to ngba toju nbe ni J ward ti a ngba itore anu fun iye to omo ya wa yen ni bukata si won na ni 4 million naira lati gba itoju lori accident eleyi ti o sele si won so as atalia na ati ri 1.660 1,660,000 naira won lati ri ti awon muslimi dada awon mayawa dada awon eru olohun ba lo subhanahu wa ta'ala ti won ti da so lati fi se iranlowo fun omo yawa to wa lori idubule aisan latara accident ile to sele somo yana so kolon ba lo subhanahu wa ta'ala ki awaba fun omo yana ni alafia to peye ko de madun ko kan wa ni lada inawu soju on olohun ba lo subhanahu wa ta'ala inawu narawa soju on olohun ba angbawe anara soju on olohun ba ni atun wa nawu soju on olohun ba lo subhanahu wa ta'ala lawon opolopo na ninu awon na ta tun gba nawu soju on olohun ba o na ni to omo yawa ta tun dasi olohun bo ni dun wa lada re o e se adupe o amariri re o amariri re wa ma lore o olohun bo ni da yin da la mo ri yin o olohun ba leke ola koni fi adanwo to ju imani wa lo koni fi kan wa o ola je kan so olohun ba a ni fi le gba o a ni fi gba o daada la fi gba o lodo olohun ba lo subhanahu wa ta'ala layati ni alqiyama ola je kan so olohun ba lo subhanahu wa ta'ala so atuwa nro wa a ye bi gba na se mo pe a ti debi tan lo
awon agbalagba ni bina ba tan laso e je tan le kan na so a se n tesi waju so tori pe ona wa se kini ona wa si jin ati de daji gan a ka tin se kini ati n sun madaji ati n sun madaji olohun ni pin wa npa ibi ta tin mu olohun ba ri kenu je ko tan be o owo ni kan sale apo owo wo tenu o owo wo tenu o a ni damu ka to je ka to mu olohun ba ri ke lo bi agba ka bo ka teni kokan wa olohun ba ri ke ola ko ni fi bi pa wa o ko ni fa re se wa o ko ni fi jamba se wa o ola jo kan so olohun ba lo subhanahu wa ta'ala akan na ba ti ya fi ma dasi 00189426 70 00189426 70 seri aka number ni mo pe e sa tesi gtb te ba tesi gtb oruko ti o gbe jade fun yin o na ni oluwa logban shehu ahmed oluwa logban shehu ahmed o ma ya wa ti isele sele si gegan ni e so ta ba njo isinu account yen account o ma ya wa directly la njo si so o si nwulo won se kini won fin gba itoju lo won fin gba itoju lo so kọlọrun ba lo subhanahu wa ta'ala kodà fun ki o san wa lesan olore laye ati ni alqiyama so bi elena se je niyan so ta ba ri beere kan si meji ka sare wo beere kan si meji ka to ma lo wa alaikum assalam wa rahmatullahi na'am eni rani ndo wa ni mo ki ko dale na ni pe awon to je awon ka ni opo ni bi Okay. So, asigbo yi kan to ti ni tele so o sa tun se asigbo yi kan to ti ni tele alhamdulillah so won ni gba tan salaye nipa awon to le ri oju obirin to ba eha to tele ase olohun ba tan patapata bo olohun se pa awon obirin la se kan ma mura so gba tan salaye nipa awon to le roju won so ohun sa sigbo awon bi kan be sugbon ibere ye ti pada se atunse abi alhamdulillah so ibere mi to wa fe jade la bere so na ni pe eni so wi pe baba tohun elebo ni won baba ohun elebo ni won so gba ta den salaye awon ti won le ri obirin ti o bo gbogbo ara re gege bo lohun ba le class pa won lase ki won bo gbogbo ara won atoju atowo ati gbogbo ara yanyan a n salaye awon ti won le ri iru awon obirin be ani baba oko na wa nbe ولا يبدين زينتهن الا لبعولتهن او اباء بعولتهن ابي نعم نينو awon tolorun ba le graka ninu surati an-nur ni so awon ti won le si oso won fun ti won le fo oso won han ti won le ri won pelu oso won tan le ri oso won awon na ni baba oko won wa nbe so so pe baba oko won le ri won nino awon baba oko to wa le ri won ta so pe baba oko na ni ohun na la buru baba oko won ategbon baba oko won baba oko won na ni won awon na le ri won tori won le fe won lai laye aburu baba yen aburu baba oko yen ko le fe yen egbon baba oko yen ko le fe yala oko yen ku ni aboko yen le
ega yi baba oko yan na o se le fe yan laye laye be la won yan na o le fe yan laye laye so won le ri yan so won wa ni baba ta won elebo ni won aburu baba won na elebo na ni won ilana ebo ni won rin abi esin ebo o ni won se abi ri pe nkan lanu olorun ba ko so wa nbe aya mi si se ki nkan la mo leleyi won ma gboro ku si ibi ton wa yi abi won gboro ku si be o won gboro ku si be o olorun ba le kela ko da won ko sa na wa na im won wa ni se ru baba yen sa won le gba ki won roju yawo awon ta won ba wa gba kan roju yawo awon sa won sa seju a so wi pe idahun ya le pin si meji a le so wi pe e sa seju pelu majemu a le le so pe e sa seju pelu majemu se ba ti sala wi pe na won to le roju yawo yan to le roju obirin to je leha o na ni baba oko wa bi na su quran de gbe wa be baba yin si leni yi ijelebo re o so pe ke se baba yin mo elebo to je ke se mani o ninu awon mo wa ni e ti o fi ni je baba yan ko si o ku ni baba yan ko nse nkan ka to le ko di lati ma je baba yan ma so quran de ti so pe baba yin le ri iyawo yin abi quran o de fi esin ko fi to ko fe sin so pin ya pe baba yin ta so pe le ri iyawo yin o baba yin muslimi ni baba lo pe so iroyin ta ma wa lari yan na ni kini iroyin obo wa ije baba ta ba ti ri lara yan nti quran gbe kale ni ma jemu ni obo wa ije baba ni quran gbe kale ni ma jemu ki sesin abi naam so nitori e o ye ki o ala o baba re ko yonda fun baba re lati ma ri iyawo re nitori pe olorun ba le kera se kini o se leto be ma jemu ala kokonu nkan ti a fi le so pe ko le sase iko o le ma ja seju ti o ba gba ki baba re ri iyawo re o na ni pe to ba je si pe aba ti wa ri lara baba re ma ni o kan na ma wa ni o ti o fi ni ri o na ni ko je si pe ni to lohun ba le kela ni ka won obirin e ti tori e ma bo ara baba ye lo nsi sita baba ye ni tori je ke feri re eh ati aileko islam re ohun ni lo n royin iyawo ma re n ta pe ah se lawon eleha yen ah alabosi ni won awon eleha yen ahun ni won ah ah olorun ma da yawo mi da pupo o te ba ri kini re te ba ri kini re lo ba bere si ma royin awon mahasinu awon da awon ewa awon ewa awon yayi tin be lara re lo bere si ma royin re oju re sele ra awon bayi ni ti ba wo yin bayi ah ah ni kini ri bayi ni kini ri bayi lo bere si ma royin re ki be si wo yin ah o da o bi yawo mo mi ni nlohun ikebe re bayi lori igbaya re gele mo bayi kini kan ni nkan kan ni so ani je kiru baba yen ri ko si nkan to fa ju wi pe iri to n ri omo obirin yen yo fi ma da fitina le ti ba ri lawujo in to yo mo obirin yen bo gan nitori ko won ba je fitina lawujo gan ohun ti n gbe sita o ti n ho sita abi e ko ni so nitori idi yen la fi le meje ko ri ta ba ri pe eni ti olorun ma royin eleha ni tan so ma ti o ba ti ri be so a ni hana fun baba yawo baba oko ko ma ri iyawo ma re so bo je ni naam ora po ti pari be naam subhanakallahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh